أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أستغفر الله سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله آمين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أيها المسلمون الصائمون والمسلمات الصائمات aki gbogbo wa lẹ́yìn gba ta kí ọlọ́run ta kí anabi muhammad aki gbogbo wa musulumi àti musulma lọ́kùnrin lóbìnrin pé assalamu alaikum wa rahmatullahi ta'ala barakatu. Aku ọdún aku yedun aku orire islam aku orire alquran aku orire ijali umma anabi wa muhammad sallallahu alaihi wasallam aku orire ìfi oṣù ramadana yìí tí jẹ́ oṣù kẹ oṣù àánú tọ́lọ́run fúnra rẹ̀ fi dá àlìhùnmá anabi muhammad lọ́lá àkíwà pé ọ̀pọ̀lọpọ̀ ọdún láti láyé o anabi muhammad lọ́dọ̀ ọlọ́run ramadan mubarak gbogbo iṣẹ́ ẹbẹ̀ ọlọ́run sá fún wa ṣe nírọ̀rùn iṣẹ́ tọ̀sán ọlọ́run fún wa ṣe nírọ̀rùn iṣẹ́ tòru ọlọ́run fún wa ṣe nírọ̀rùn àwọn iṣẹ́ àṣehàn ọlọ́run kò bá a ṣe nírọ̀rùn iṣẹ́ àṣepamọ́ ọlọ́run kò bá a ṣe nírọ̀rùn gbogbo àwọn ṣe tọ́lọ́run ní ká ṣe nínú ẹ̀ ọlọ́run kò ṣe nírọ̀rùn fún wa gbogbo mọ́ṣe tọ́lọ́run lóhùn ọ̀fẹ́ ọlọ́run dákunràn wá lọ́wọ́ ká lè jìnà sí ọlọ́lá ilaha illallah muhammad rasulillah. Mo rò pé ìjòkó wà yìí àti àsìkò tá a wà yìí a wà nínú ramadan mubarak iléeṣẹ́ yìí pè ní ramadan aládùn ní kílarígbọ́ tẹlifíṣàn kílarígbọ́ àkí àwọn tó ṣètò náà àtàwọn tí ń bẹ́ díẹ̀ táwọn náà fẹ́ gbé islam lárugẹ àtàwọn tó náwó ẹ̀ àtàwọn tó mójútó ètò ẹ̀ kọ́lọ́n kó san wọ́n lẹ́sàn-án olóore ọlá muhammad lọ́dọ̀ ọlọ́run gbogbo mùsùlùmí àgbáyé la kí àkí gbogbo mùsùlùmí lọ́kùnrin lóbìnrin alfatiha kọ́lọ́n musa wọlé ànábì rasúrà náà kó gba lẹ́sìn fún wa o kó já sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o kọ́mọ́sí lásìmọ́ fún wa alfatiha bisimilahi rahmani rahim alhamdulilahi rabbi alalamin arrahmani rahim maliki yawmi ddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina as-sirata al-mustaqima sirata alladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin. Lẹ́yìn gbà tá a ṣe àpẹ́ fọ́lọ́run tán àṣàdúrà fún àwọn òbí wa tí wọ́n ṣe ìsìláàmù ṣáájú wa àṣàdúrà fún àwọn àlùfáà wa tá a gba ìlànà lọ́dọ̀ wọn àṣàdúrà fún gbogbo ẹni tí aráǹfààní ìsìláàmù àti ẹ̀kọ́ yìí kọ́ lára wọn wọ́n ń bẹ láyé ni wọ́n ti lọ ní kọ́lọ́mbà kẹ́ gbogbo wọn kó ṣe dáadáa fún wọn ọlánàbí lọ́dọ̀ ọlọ́mọ الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. أمام ياوى ليس تلفزيوني كلا ريبو تي في واني رمضان اللدن nínú adùn ramadan náà ni ká máa rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀ ká máa róye mú ńbẹ̀ ká máa gbọ́ wà sí ńbẹ̀ ká gbọ́ ìtàn àwọn ẹni àná tí wọ́n ṣe é dáa ká lè kọ́ sí wọn ká gbọ́ ìtàn àwọn ẹni àná tí wọ́n ò ṣe é dáa ká lè jìnà sí ní tí wọ́n tara ẹ̀kọ́ sẹ́ ńbẹ̀. A sì rántí pé alukur'an ni ọlọ́lá náà fúnra rẹ̀ sọ nípa ramadan. A'udhu billahi minash shaitani rajim bismillahi rahmani rahim. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون أياما معدودات
ومن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر وعلى الذين يتيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون باتيو واسلا يتتلن شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان ومن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون وصوم رمضان وسكاني تجسبي ودعا للناس تفعلونني إما ننفع وإنيا وبينات من الهدى علايتني لاتفس علاي إفوسي ووي أوي علاي أبوي أصوي من الهدى إنو من الله انطفو عنواوي تني هدى نا تني هدى هون كني بينات هدى ناني القرآن الكريم ninu osu ramadan na la gbo pe olodun so kale fa na muhammad tori pe atawrata ta nabi musa won so kale ni mewa ta koko ke ba ti la kole fa nabi musa injila ta ma si bible new testament won so kale fa nabi isa jesu ni mewa ta rin ramadan nu akole alquran won so kale fa nabi wa muhammadu ni mewa ti gbeyin ninu ramadan na ni e wa nje ko ramadan kan yi na ni ya to bi bible hold ti musa ramadan kan yi na ni ya to bi bible new ti jesu ramadan yi na ona ni ya to bi alquran fa na muhammadu ta ba je be ba ban kal qur'ani ninu awe tan ba ngbo wa sinu awe ramadan a lo gbo mo ki e ni o da pupo ninu se ta gbodo si ninu awe ni ka ma kal qur'an fe n to ba mo ke iba je kike ti o ni tuma iba si je kike tan tuma re o ni bayi na ti mina le wuda tan tuma fa won yan ba tin wi lowo yi a ma salaye imano olohun tin be nu al qur'an lati nu qur'ani a bo sinu bible old nu qur'ani a bo sinu bible new nu qur'ani a bo si bi gbo oro awon nabi olodun to ti koja ati ta awon eni re ati ta awon eni bi wa bayyina tin min al huda wal furqan wal furqan ona lo pe ni huda ona lo pe ni bayyina tin ona lo tun pe ni furqan kini tun ma furqan nani lilu al qur'ani ninu awe fawon afa agbagba eri awon afa agbagba te pe qira'atul qur'an a ke ni qira'atul ta'abbudin abe bi sin lohun fe ni tin kan ke lo wururu a tun ke ni qira'atul bahathin ilmiyyin abe ke ni ke pe afe gba research ninu e awon imo gbogbo ran imo pata ni menu qur'ani ni bi aba madi ni tan ban ke ta ba de bi aya kan ta da duo ta wan pe kila wa fa so ninu awon afa ni sharia kila wa fa so awon afa lakida kila wa fa so awon afa ni history kila wa fa so awon afa geography kila wa fa so awon ni biology gbogbo eyun na a mo gbalada je ngba ta tin tun kweko eyin na npe ni qira'atul bahth alati fi mu anfani jade oni nje furqan afa farraka bain al umur afa ma differences din bela ni oro soro laarin aya saya ninu tan kini tan mose kini tan jesu kini tan abraham kini tan noha kini tan kini tan kini oni furqan gbogbo leyin ni o ma sele ninu awe ni won fi gbe tafsiri kale losan ma lo ma joko le na fi gbe wa se ale kale to ba dale ma lo ko le ma gbo imana olohun ko le ma gbo itaji ma se ko ma mudani se ko ma ito se nbe
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان ومن شهد منكم السهر فليصومه ان اونا بعد بلاي كويا غبا وازوغو سوليو باي ني ابيرو اوري ني اوري ني سو تي غبو كون ري نا ما جو بو مو لوو فالي اسوم هو من كان منكم مريضا ان تي او با غبادون اوني ران ران اري ني نبي تي جي يان غباوي تي او با تي جي اري الوري اي تي كي لو بورو بورو بي اون ساتي يان غودو مو لوغون بي اون ساتي يان غودو مو جيون abi awon arun to tun leju be lo to ba ti je pe o le gba ya gba lo da mi won ba wa le gba ko ya fa won ti o ma gba lounje ma je bo mo lo mun sayida min ko mo man ka na marida na wala safarin faidatun min ayamin ukhar aba wa lori ni ajo to de bi pe ni ajo johun lo le kankankan ni ajo si o fi be le to be mo amon to ti be na tori ke bi kibi to ba de laye loni bo wa nu plane o njeun lo ni bo wa nu mato nje ti gbo nje re dani bo wa nu ri esin bo wa bi kibi to ba wa ama won be yan ba wa je pe irin ajo ama ni lara faidatun min ayamin ukhra ore oni o orin ni ajo ni o to fe mu emi lo to fe mu wa la dani ko ya dawe n pada e to ba ja nbe tori pe olohun fa awe ke wa ni olohun fa awe si wa lore ni lati le mu kankan jade nbe ki olohun fe mu nu awe se ta ba jeun ta ba gbo njele so fe je ni abi kini ni lati nbe folohun ninu awe ramadan abraham gbawe mose gbawe johanu gbawe joseph gbawe jacob gbawe david gbawe gbogbo awon anabi israeli won gbawe awon anabi ti ise israeli won gbawe ko seni ti o gbawe ofin awe na bakan na ni ma je mo mu masaida gbogbo wa lati gbawe na ti gbawe awa na gboro copy won kakọ si won awe na wa pin si meta awe akoko na ni awe gbogbogbo somul awam awe gbogbogbo awe keji na ni awe awon esa somul khiyar awe keta on somu khiyarul khiyar awon esa ninu esa e ri awe gbogbogbo ma je ma mu na ni won sa je won si mu mi lataro dale ama won kan mi nbe tin tun se ti oda eri awe ti awon eni esa won ni gbogbo masi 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 e to je pe yo so oju nbe yo so eti nbe yo so owo yo so ara yo so irokiro nibe e wa ri awe awon eni esa ninu esa won ni yo ma si gbogbo oran yan olohun ta ma si wajibatu yo tun ma won se awon sunan yo tun ma wa se awon mustahabat eto na tun fin sumo lohun fun re yo si jina si gogo mase mase yo fi wa ma benu awe awon esa ninu esa ati mi ati eyin na te ngbo mi te nwo mi olohun dakunra wa lowo yara we na gba o la alla kun tatakuna kalima benu awon ti o paye olohun ti o beru olohun anfani awe po yen ba ngba we ma lalafia ni ti yen ba ngba we iyan ma nik ti sodia ekons ama ni ama suwo na fun yan ti yan ba ngbawe ori yan ma npe opolo ma njile toro su male ni ti yan ba ngbawe yan ma laanu omo lakeji bi yan ba ngbawe yan ma ti po pelu awon muslimi egbe a pade lasamu tajo kirun a pade wasi a pade tafsiri a pade ni gugu bi ta tin jo nsadini nile kewu ni zawiya gugu halqatu tin tin ko ale ko esin ama pade nbe yo je ama ran ti ara wa fira ara eyin ni e kisi tawe ba ti de nisin olohun o pase fa malaika kun ti lekun le na olohun o pase fun awon sayatin awon esu ki kon ko ra won sibi kan kan malaika kun o de won male gulati shayatin wa gulikat abwabun niran wa futati abwabul janna won si lekun al janna kale won ti lekun le na won si de awon sayatin esu male lo fi je pe ninu awe o le jija ki po ninu awe jamba sise ki po ninu awe musiba ki po oni salai ma si rara ge bi kadara olohun ge bi tabiatul hayat ati sunnatul hayat sugbon ninu awe anu olohun ti de lati no raja bu lanu olohun tin so kale osu kini saban ta wa nbe abi saban ta lu koja ouna
anu olohun ma so kale nbe won ni lati me wa gbeyin saban olohun ti ma yanzilu rabbul a'la rabbul a'zul ajal min as-sama'i al-a'la ila as-sama'i ad-dunya fi thuluth al-akhir toba di meta ipin meta gbeyin oru lati me wa gbeyin saban olohun ma so kale ni atoke sama wasi sama ti aye yo ma bere pe alimin mustaghfirin fa aghfirullah nje ni tin wa forijin be kin forijin alimin ta'ibin fa atuba alay nje ni to fe tuba be kin darjin kin yo dare alimin mustarzikin fa arzuka nje ni tin wasi kin be kin fun olomo bere be titi a fi wa ramadan titi ramadan o fi tan titi o fi dele latul qadri inna anzalnahu fi lailatul qadr wa ma adraka ma lailatul qadr ليله القدر خير من الف شهر تنزل الملائكه والروح فيها باذن ربهم من كل امر سلام هي اتمت ليل الفجر لا ترى به اوينا لاتي وانو ايو اغباوي دادا او اغباوي دادا او اغباوي دادا كا غبا pelu بيرو اولون كا غبا pelu پايا اولون كا غبا pelu ise كا غبا pelu ايسون كا غبا pelu نافلا كا غبا pelu تلاوه القران ka gba pelu itore anu ka gba pelu ise dada kolon le darius ese osumokanla ta ti sesiwaju kolon le dari eje wa atara be asawmu dawali insaniya min dafin nafsil bashariya asawmu yuqawi anfusana ayyam bi sawmin qawiha sumu sumu to se fa duniya mi ma fi ha aje ka gba we fo oluwa ala aje ka sa isun fo oluwa ala kolon le sanu e fun wa ala allahu la ilaha illa la allahu la ilaha illa ala bi yin ti rinu olon ko yoda fun wa ramadan.